Ogun Ọjàlú Ògbómọ̀ṣọ́. Ní ìgbà láéláé ní àbáwọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, akíkanjú olùdáàbòbò kan pè gbogbo ìran rẹ̀ jọ pé kí wọ́n wá ṣe àfojúbà iṣẹ́ àjẹkànyìn òun. Ẹ̀jẹ́ kan tó fi bá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ilẹ̀ múlẹ̀ wípé òun lè padà wá lọ́jọ́kọjọ́. Àmọ́ ogun nìkan ló lè mú òun padà wá. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ìlú Ọ̀lọ́. Ntòdó kan bá ti dé nílùú Ọ̀lọ́ kì í rọrùn rárá. Ipa ọ̀nà ìlú Ọ̀lọ́ kì í gbàgbé ẹsẹ̀ tó rìn. Níbẹ̀ ni bàbá ìgbé wà, akíkanjú tó dúró gbọ̀ngbọ̀n bí ògiri tíjì kankan ò rí wó. Lọ́jọ́ tá à ń wí, ohùn bàbá ìlékè gbogbo ariwo tí fèrè lè fọ́n pátá. Níbi àbáwọ̀ ẹnu Ògbómọ̀ṣọ́ gangan sẹ́, ìlú kan bẹ tógun ò jàrí. Bàbá Ṣẹ́gun rí kọjá nú agboolé wọn tó ń tọpa lọ́wọ́. Ṣẹ̀ṣẹ̀ làwọn ọmọ ń yọ̀mọ́ bàbá tóun náà sì ń fi tẹ̀rín tọ́yàyà kí wọn. Ṣùgbọ́n gbogbo ń tó ní bẹ̀rẹ̀ ló lópin. Lóòrọ̀ kùtùkùtù ọjọ́ yìí, ó pe gbogbo ìran rẹ̀ pátápátá jọ. Gbogbo àwọn ẹbí rẹ̀ dé lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n tẹ́ ní yíká. Ẹbí dẹbí dèràndèràn ló péjú síbẹ̀ tí gbogbo wọn ń fi gbá kan náà mú mi. Bàbá dìde ó bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn ní gbólóhùn. Àgbà ti dé, gbogbo ara kìkì apá ogun, ṣùgbọ́n kedere lójú rẹ̀ là. Ó wí fún gbogbo wọn wípé gbogbo yín pátá mo ṣe ń pẹ̀lẹ́. Àsìkò ti tó tí n ó kọjá sọ́dọ̀ àwọn baba ńlá bàbá mi. Ló jẹ́ ń pe gbogbo yín wá bí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn bú sẹ́kún gbà wọ́n gbọ́n tí bàbá wí. Bàbá ẹ̀ mọ́ fi wá sílẹ̀ ní ìyá àgbà ń pariwo bí ṣe ń sọkún kíkorò. Ní bàbá Ṣẹ́gun bá mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sókè, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí ó so gbogbo ìtàn ìpọ̀. Táwọn òrìṣà ni ó ṣe àkọọ́lẹ̀ ní pọ́jọ́ ní gbọ́dọ̀ wáyé. Àmọ́ gbogbo ètùtù tẹ́mọ̀ ṣe ní fìhàn yín pátá. Bẹ́ẹ̀ bá ti ṣe bí wọ́n ṣe é ṣe tán, kẹ́ ẹ pókọ̀ mi lẹ́ẹ̀mẹ́ta. Ìkìlọ̀ kan wá ní o, ẹ gbọ́dọ̀ jí mi tí ò bá ṣógun. Ẹ so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi ń dìbí ìgbànú. Ẹ wá kọ ojúbọ kan yé mi ká. Lọ́jọ́ ogun bá dé ẹ pè mí lẹ́ẹ̀mẹ́ta kẹ́ ẹ sì fa ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yìí máa yọjú wá. Bàbá fún gbogbo àwọn ìran rẹ̀ ní ìkìlọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ ìdágbére kọ̀ọ̀kan náà fún wọn. Ó sì rí dájú pé òun tẹnumọ́ ìkìlọ̀ rẹ̀ kókókó. Ẹ gbọ́dọ̀ jí mi dìde tàbí dá mi láàmú tí ò bá ṣógun. Kókókó la rán fàdítì. Àtúbọ̀tán rẹ̀ tẹ́ bá dán wò, agbára yín ò ní ká. Àrọ́mọdọ́mọ àti ìrandíran yín ni kẹ́ ẹ mọ̀ sọ ìtàn yìí fún. Táwọn náà sì mọ̀ sọ fún àwọn ọmọ wọn títí ayé. Lọ́jọ́kọ́jọ́ tógun tó gbóná jẹ́njẹ́ tó fẹ́ mọ̀nà ẹ̀mí yín bá ti wọlé dé, ẹ̀sìn tí mo ní kẹ́ ẹ ṣe, kẹ́ porúkọ mi lẹ́ẹ̀mẹ́ta kẹ́ ẹ sì fa ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. ń jẹ yín. Ẹ gbọ́dọ̀ dárun mọ́ mi lójú tí ò bá ṣógun tó le o. Tẹ́ ẹ bá ilé pè mí láì nídìí, ó léwu gidi gan. Ó tẹ̀síwájú ní àlàyé rẹ̀ nípa ètùtù tí wọ́n ní láti ṣe kí wọ́n tó poko òun. Ení, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ tan fìtílà olójú kan kí wọ́n rì mọ́nú òkìtì pupa. Lẹ́yìn náà olúawo wọn wá gbé igbá ẹlẹ́fun tó ń tewé. Wọ́n sì gba gbogbo ilẹ̀ tí ń bẹ ní ojúbọ òun tí ó mọ́ tónítóní. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀, wọ́n ké pe gbogbo àwọn àgbààgbà tó dúró gbẹngbẹng ní ìgbà ìwáṣẹ̀. Ẹ̀ẹ̀kẹta ńkọ́, wọ́n fi omi àti iyọ̀ wọ́n ilẹ̀. Ẹ̀ẹ̀kẹrin, wọ́n jí ijó ọkọ̀ wọn àdá lójúbọ òun. Ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n pe orúkọ òun lẹ́ẹ̀mẹ́ta torí ẹ̀kẹta làgbò kan. Bàbá mẹ́fun ó fi kọ̀ǹkan sójú ilẹ̀. Ó tún tẹ̀síwájú ó sọ fún wọn wípé bóun ṣe ń bẹ fún wọn lójú ayé, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lòun sì ń bẹ fún wọn tóun bá ti wọlé lọ́tàn. Níwọ̀n ìgbà tí wọn ò bá sì ti dorun òun láàmú tí ò bá ṣógun, ogun ò ní jájàjà kó kọlù wọn láéláé. Tí wọn ò bá sá ti gbàgbé gbogbo ìkìlọ̀ tóun fún wọn, àbùṣebùṣe ni bàbá Ṣẹ́gun bá gbéra fò pẹ̀lú ìyẹ́ iná. Ó mórí lébi tí ó ti lọ forí sọlẹ̀ tí ó wọlé tí ó sì wà títí ayé. Ó ṣojú gbogbo àwọn ará abúlé lọ́jọ́ náà lọ́hùn. Gbogbo wọn pátá ni wọ́n sì rí bó ṣe fò títí tó fi lọ forí sọlẹ̀ síbi tí ó wà títí ayé. Ilẹ̀ lanu pàkà, ó gbé mi. Lójijì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kan sì ṣẹ̀yọ láti ibi tó wọlé sí. Ó ṣojú ara, ó ṣojú ẹbí, ó ṣojú goro. Ó ti wọlé ní gbogbo ènìyàn ń pariwo. Wọn ò
ṣe méní wọn ò ṣe méjì wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ odi yìí ká. ẹ má ṣe pè fún àríyànjiyàn, ẹ má ṣe pè fún ìgbéraga, ẹ má ṣe pè fún ìmọ̀tara ẹni nìkan lábẹ́ bó ti wulẹ̀ kórí. lọ́jọ́kọ́jọ́ tí ò bá sógun ẹ mọ̀ pé báyìí sì ni gbogbo ètò ṣe tó. ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ilẹ̀ àtọ̀rọ̀ ẹnu gbogbo ẹ̀dọ́kan ó dáwó bí ilẹ̀kùn ní ìtàn rí. àwọn mìíràn á sì sí àtẹ́gùn, àwọn mìíràn á sì sí ìjì. ọmọ eke kọ́mọ eke tó bá gbìyànjú àti lọ fa ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà wọn á lù ú búlálà. wọ́n ń rí dájú pé àwọn ń tẹ̀lé ìkìlọ̀ bàbá ń gbogbo gbà. ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Ògún Ọ̀jàlú. Ògún Ọ̀jàlú Ògbómọ̀ṣọ́.